a kì í sá kíjo lọ́gbẹ́, a kì í kún èṣù ọ̀dàrà lósùn, ẹnìkan kì í pe ṣokóṣòbò sáàrin ìlú. Gbogbo ìrìn àjò mi lónìí o, mi ò gbọ́dọ̀ fara gbọgbẹ́, mi ò gbọ́dọ̀ fara gbọta. Gbólóhùn yẹn béèyàn bá ti pè láàárọ̀ kó tó jáde ńlé, ó pè lẹ́ẹ̀kan dédé, ó pè lẹ́ẹ̀mejì dédé, ó pè lẹ́ẹ̀mẹ́ta dédé, gbogbo tó ní í ṣe pẹ̀lú àṣìta àbọ̀ ò ní dọ́dọ̀ rẹ, gbogbo tó ní í ṣe pẹ̀lú ásídẹ́ǹtì kò ní dọ́dọ̀ rẹ, gbogbo tó ní í ṣe pẹ̀lú àbúrò ní dọ́dọ̀ rẹ. Ìwọ tó bá ti fẹ́ jáde kàn ṣe ha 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 sí àtẹ́lẹwọ́ òsì rẹ lẹ́ẹ̀mẹ́ta. A kì í sá kíjo lọ́gbẹ́, a kì í kún èṣù ọ̀dàrà lósùn, ẹnìkan kì í pe ṣokóṣòbò sáàrin ìlú. Gbogbo ìrìn àjò mi lónìí ò gbọ́dọ̀ fara gbọgbẹ́, mi ò gbọ́dọ̀ lásídẹ́ǹtì o, ìdààmú ayé ò gbọ́dọ̀ bá mi, n gbọ́dọ̀ rí ìnira lónìí o, òfò ò gbọ́dọ̀ jẹ́ tèmi, ìdààmú ò gbọ́dọ̀ jẹ́ tèmi. Gbogbo ìrìn àjò tí n bá lọ lónìí, fínítádìẹ tó kó ìmọ̀ ń lọ tí ń bọ̀, fíniládìẹ tó kó ìmọ̀ ń bọ̀ kí n lọ kí n bọ̀ lálàáfíà ni o. Ó wá fi ọwọ́ wọn ra orí rẹ̀, ó fìrà lọ sẹ́yìn báyìí, ó fìrà lọ sẹ́yìn báyìí, ó fìrà lọ sẹ́yìn báyìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ibi tó o bá lọ, kódà kó jẹ́ pé wọ́n rọ́ àgbá àbọn, kó jẹ́ pé ásídẹ́ǹtì ṣẹlẹ̀ lójú ọ̀nà, ìwọ lọ bọ̀ nítorí pé fínítádìẹ tó kó ìmọ̀ bọ̀ tí ń tó kó ìmọ̀ bọ̀ lọ́bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbólóhùn tí yẹn máa fi ń síkí ara rẹ̀ ni, gbólóhùn Agboojo ni. Tó o bá ti lò láàárọ̀ kó tó jáde ní wàhálà ò ní jẹ́ tiẹ̀, ìdààmú ò ní jẹ́ tiẹ̀, afárágbọ́fà afárágbọ́ta ò ní jẹ́ tiẹ̀. Ọ̀wọ́n ìyọnu, ọ̀wọ́n aṣínà, ọ̀wọ́n àtúndè, ọ̀wọ́n àwọn iṣẹ́ téèyàn fi ní láárí nínú ayé. Ìwọ pe Fágbénró ọmọ Òrìṣàtọ́lá sórí nọ́mbà yìí 080 30 45 63 83 080 30 45 63 83 080 30 45 63 83. Ìlú Ìlọrin náà ni mo wà. Anyway, tẹ́ bá ti sọ̀kalẹ̀ nílùú Ìlọrin, ẹlẹ́yìn lọ sí ilé epo Ibon l'Agboojo. Tẹ́ bá ti dé ilé epo Ibon l'Agboojo, ẹ bèrè junction Olú guest house. Tẹ́ bá ti dé junction Olú guest house, ẹ rí signboard mi Òrìṣàtọ́lá Fágbénró Herbal Medicine Limited. Ẹ rí fọganáísà kan náà bí junction yẹn, Alhaji Hasan Ọmọdé. Ẹ bèrè ilé Fágbénró ọmọ Òrìṣàtọ́lá, àpèsè ìṣègùn àgbáyé, ànídààmú ọkàn wọ́n balẹ̀ o, ire gbangba.